October celebrant, oya ẹ kú ọdún. October celebrant, oya ẹ kú ọdún o. Àjàní mi ẹ kú ọdún. Ọkọ Adúfẹ́ o ẹ kú ọlá o. October celebrant, oya ẹ kú ọdún. Àjàní the celebrant, oya ẹ bọ́ ságbó. Àjàní the celebrant, oya ẹ bọ́ ságbó, ẹ bọ́ ságbó, ẹ jẹ́ ká jó. Ẹ bọ́ ságbó, ẹ kú ọdún o. Àjàní the celebrant, oya ẹ kú ọdún. Ìbà lóde tòní o. Ìbà f'Olódùmarè ọba kọ́dá. Ọba kọ́dá ẹ̀hún ọba ṣẹ̀dárun ni mo rí balò ní kó má ṣe wèé mi o. Òjò lónìí mọ̀rọ̀ kẹ́kẹ́ bí omi o. Afẹ́fẹ́ lónìí máa fẹ́ kangi oko lára bójúmọ́ bá ti mọ kára ìfìrè wá mi o. Ẹ bá ń pe kó fẹ́ sọ mi o. Ọlọ́lá oníwà rẹ̀lẹ̀ adùn lọkùnrin ni oní tí ń sọjú ayọ̀ rẹ̀ kórìjọ òsàmọ́dún nílé ayé. Ọlásùnkàn yóò mo ní òye ẹsẹ̀ ẹjọ́ kó o mọ̀ dákẹ́ ìlú kó o mọ̀ dákẹ́ńkẹ́ oyin òsì náà ó mọdún tiẹ̀ nínú àǹfààrà egúsẹ̀ bẹ́ẹ̀ ó mọ tiẹ̀ lálárẹ̀ẹ́rẹ́ ni ijó lámọ̀ tiẹ̀ nínú ọ̀pá ó mọ bẹ́ẹ̀ nítorí bẹ́ẹ̀ bí àmọ́ ń bẹ àtẹ́lẹsẹ̀ àbẹ̀nàwó ikú ò ní wá ọ wálé àrùn onímọ̀lẹ́ rẹ̀ tọmọtọmọ. Lásìkò ọkọ rere lọ́dẹ ìwọ̀n aya ni bàbá rere lọ́dẹ ọmọ ni ẹni ayé ń fẹ́ báyé tí ń gbádùn rẹ̀ kó lódùmarè jẹ́ ó gbádùn ayé. Tajudeen o ọmọ olúlóbí sí ọmọ tápà tó ní ìgúnnu ọmọ aláró tó ní mìíràn tó lẹ́sìn ni ọmọ àfàmúṣèlú bí kìnní báwo kìnní tápà wọn a sì máa ń súnmú sí ìtọ́pẹ́lẹ́nu wá dín wárápá ọ̀rọ̀ pẹ́nilẹ̀ wọn a sì máa ń dín tán ni ọjọ́ ń tápà ọba bọ́ wọn ní àwa òtútù owó wọn òtútù owó ló sọ ògbọ́ wọn ní àwa afárá oyin sọ wọn ògóńgó tabari òtútù owó tààrà afárá oyin ó wá gbọ́ ẹni tí ó bá wà gbẹ̀lẹ̀ lóge ìdùnnú nílé olúbísí ọmọ olúbí pé ó yá ó kọ ẹni tí ó bá wà sùn pàdó fọjọ́ méje nílé bàbá ẹ̀yìn ni wọ́n yín sin tápà ní gbogbo òró ni wọ́n sin tápà nílé ìyá ọmọ eléégún gogoro tí ó gbọ́dọ̀ jú lábẹ́ ọdún tùmí gẹ̀ẹ́sẹ̀ kí n bèrò mi rògùn o tùmí kànsá kí n bèrò mi rọ̀ṣà tùmí gèdègèdè kí n bèrò mi rògbòdò Àjàní mi o àwọn ọmọ rẹ ọmọ olóríire ló rán mi wá náà ni máa ga bàbá wọn ni látòrí Àṣàkẹ́ Arẹwà lóbìnrin ni Àjọkẹ́ Adé Àdùkẹ́ Násírùdín ní Àyìndé òun Àkànbí wọn kọ́ tó fi dórí Àníkẹ́ ọmọlá o wọ́n ní mọ̀ pé o. Máa bá Tápà dọ́yà o máa bá Tápà dọ́yà. Máa bá Tápà dọ́yà o máa bá Tápà dọ́yà. Ọ̀tẹ̀tẹ̀ ará ìlòdò máa bá Tápà dọ́yà o. Tápà èjì náà o Tápà o èjì náà o bàbá Àṣàkẹ́ o èjì náà o bàbá Àjọkẹ́ èjì náà o bàbá Àdùkẹ́ o èjì náà o bàbá Àyìndé o èjì náà o bàbá Àkànbí o èjì náà o bàbá Àníkẹ́ èjì náà o ọkọ Adúfẹ́ o èjì náà o ọmọ Àyìndé o èjì náà o ọmọ Àmọ̀pé èjì náà o. Lásìkò wọ́n ní o mọ ìjókòó mọ yọ gbèrègèdè ńlẹ́ ọmọ ẹ̀gbá mọ́lẹ́sà bí agbòǹgbò àkàlà ọmọrin tó ogun ẹ̀la ó sílẹ̀kùn palẹ̀kùn dé ọmọ àrídìí ògo lójógun ni wọn bá márùn wọn tọ̀tọ̀ nígúnjẹ lóde ẹ̀gbá ńlá pé òun gbogbo wọn pátá ni wọ́n dáadé ọba ni Olúbàrà ọba ní ṣe òṣìlẹ̀ tókè ọ̀nà ọba ní ṣe Àgọ́rà ti gbàgbọ́ra à ń kọ́ ọba ní kúkú ṣe olówó dùrú wa ń kọ́ wọn máa jí bọ́sìn mú ní ọba ní kúkú ṣe sáà láfíà lálákì ẹ̀gbá kúkú ń bẹ ni oríjẹ́ òsà àmọ́dún nílé ayé wàá
dògbò wà tọ́ wà fèrèkè jóbi láti Olódùmarè wọ́n bá ní ó san kò san wèrè ò dáa kó Olódùmarè mọ̀ sí fi wèrè ta ọ́ lọ́rẹ́ kò ní jáse mọ́ òwe kò ní jáse mọ́ wá adùn ọ̀tẹ̀ yóò kò ní jáse mọ́ alájà níyò kò ní jáse mọ́ òwe kò ní jáse mọ́ wá adùn ọ̀tẹ̀ yóò kò ní jáse mọ́. Jankuluba, oh Jankuluba, iba. Jankuluba, oh Jankuluba, Ajani ko male oya oh Jankuluba, Ajani ko male oya oh Jankuluba, oh Jankuluba. Jankuluba, oh Jankuluba, Ajani ko male oya oh Jankuluba. Àwọn ọmọ lónìí máa ṣe lè fún wọn, wọ́n ní máa kí bàbá wọn ni, wọ́n ní máa dúpẹ́ lọ́wọ́ yèyá àwọn gangan Àdùfẹ́ Adé. Lónìí tí ń sọjọ́ bí ẹ̀yin ni, orí ẹ̀yin ò ní burú nílé ayé. Kò fẹ́ sọ mí olóríire wọn, lónìí tí ń sọjọ́ bí rẹ̀ wà á gbó bí olú gbogbo tí igbó láyé. Wà á gbó bí olú gbogbo tí ìgbò gangan ni, orí jẹ́ òòṣà àmọ́dún nílé ayé. Bàbá wa níta nìkan ni rìn látẹ̀hún kan ni, máa wí fún wọn pé Ọládìméjì lè mí kúkú ń jẹ́. Rómìíràn akẹ́rù àṣà ni wọ́n pò kí àwọn bàbá ẹ̀ tó bẹ́ mi lọ́mọ. Happy birthday to you.